Ìjẹ̀bú fún Ìláàfin mo fẹ́ koríki ilé bàbá tó bí yín lọ́mọ. Ǹlẹ́ o ọmọ Ìjẹ̀bú bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú àwẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú afẹ́ ní rẹ̀ tó kù sọ́dún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ abìlú wíní. Ẹ̀yin lọ́mọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápè nù. Ọmọ adúrin má dé o. Ǹlẹ́ o ọmọ adúrin mọ́ sùn padìyẹ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògògò mọ́gà. Ọmọ adìyẹ fò lókun lélẹ̀ ara òrokùn ara òradìyẹ. Ẹ̀yin lọ́mọ mo rẹ́yẹ mo òrókò morókò tán ẹyẹ ti lọ. Mo níṣu nílé mo rọ́ bẹ́ẹ̀. Ọmọ onígbó mọ̀lẹ̀ ọmọ onígbó owó ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra. Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ẹ̀yin lọ́mọ olówó ìṣẹ̀ǹbáyé o ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kó ìbò tó kówó dé o. Òyìnbó ló bá dé lówó bá pọ̀ sí i. Ọmọ ẹlẹ́yìn kùnlé àdéwúre òòsàjẹ́ dàbí onílé yìí o. Òun náà ṣe máa ń pé ìka Ìjẹ̀bú owó ní kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ní. Ìtọ̀ Ìjẹ̀bú owó ní ọ̀tún Ìjẹ̀bú owó òsì Ìjẹ̀bú owó wájú Ìjẹ̀bú owó ẹ̀yìn Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ní. Dúdú Ìjẹ̀bú owó ní pupa Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó.